Owó Yorùbá kan wà tó fẹ́ jẹ́ wípé gbogbo wa la mọ̀ túmọ̀ rẹ̀ dáadáa. Òwe ọ̀hún ló sì fẹ́ gbajúgbajà jù láàrin àwọn òwe Yorùbá. Òun náà ni bámínà ọmọ mi kò dìnú ọlọ́mọ. Tá a bá kíyèsí òwe yìí dáadáa tá a sì wo àkàwé rẹ̀, Yorùbá gbàgbọ́ wípé ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń wò ó. Ṣùgbọ́n tígba ojú bàbá ni wo ọmọ ẹni, ẹ jẹ́ kí wọ́n bá ni wò ó bá a tí wò ó. Òun lòwe Yorùbá bọ̀ tí wọ́n ń sọ. Ṣùgbọ́n láyé òde òní, a ti gba òwe yìí ságbà òde o. Ojú mẹ́rin ní bímọ, ojú méjì gan ló ń wò ó. Tí bàbá àti màmá bá bí ọmọ, bóyá bàbá tàbí màmá nìkan òun ló ń wo ọmọ. Ará àdúgbò, àwọn ọ̀rẹ́, wọn ò lè pọ́nmọ wá sàkíyèsí. Tólùkọ́ bá bọ́mọ ẹlòmíì wí, pàápàá jùlọ tó bá jọ́mọ tó nífọ̀n tó lè kánná, yóò fúnrò. Irúfẹ́ àwọn òbí bẹ́ẹ̀ ti gbàgbọ́ wípé àwọn ọmọ yìí gan òun lọ́jọ́ iwájú àwọn. Tómi bá kọ̀ tí ò bá jẹ́ kán bọ́mọ òun wí, tó bá dọjọ́ iwájú tán, tó dì bá bàjẹ́, ṣebí tó nídìí ni ó dà. Nínú òfin, nínú ọ̀la, ṣebú ló yẹ kó máa pándé ọ̀rọ̀ gbó. Ṣùgbọ́n ní tiẹ̀, o ní kí wọ́n mọ̀ ṣe bọ́ ọ̀bọ́mọ rẹ wí rárá. Bámínà ọmọ mi kò dénú ọlọ́mọ tó wo Yorùbá wí. Ṣebí kán má bàa sọmọ rẹ ní síbaṣìbo ni. Kì í mọ̀ ṣe kán má bàa wí rárá. Tó o bá kí ọmọ lákẹ̀ẹ́rẹ́ lákẹ̀ bàjẹ́ tán, sọmọ òun ò ní padà sọ wípé bàbá mi, ẹ̀yin lẹ̀ ń ṣe mí, màmá mi, ẹ̀yin lẹ̀ wà nídìí ọ̀rọ̀ mi. Ṣebí Yorùbá náà ló bọ̀ tó sọ wípé ìfẹ́ àfẹ́jù ní mú ìyá mi ẹ̀yin lẹ̀ ń ṣe mí dání. Gbogbo fìlàkékè fìlẹ̀fẹ̀jọ rẹ, kó o tó ní ká má bọ ọmọ rẹ wí, kó o tó jà nílé ìwé torí ọmọ, wò ó pé sọ́jọ́ iwájú ọmọ yìí lóun tó ń ṣe àbóǹba tiẹ̀ jẹ́. Níbi ó bá ti ọmọ rẹ dé, sápá rẹ ó padà ká. Tó o bá tiẹ̀ sí ilé, ṣé o lè fọwọ́ gbáyà pọmọ rẹ lè ṣẹ̀yìn rẹ? Rò ó, kó o tún ro torí gbẹ̀yìn ní dolóko àdá.